ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ibo. Oṣù kẹfà dé tán. Ilẹ̀ pamọ́ wá ṣe kí ni? Tó máa wá gbà ní pátápátá. Ṣebí ìyàwó yòókù ìmúwọlé òun rè tí òun náà ti ń lura wọn yìí. Ìyàwó alẹ́ yìí kò ń sọ̀rọ̀ òun ló ti là lóhùn yìí. Irọ́ rẹ̀ pa. Wà á bí kú tiẹ̀ ní kò wọ́n dẹ̀ máa fẹ́ jú máa fẹ́ jú máa fẹ́. Bí ìyá àbíkú rẹ̀ àbí ìyá rẹ̀ àbíkú já lọ́wọ́. Ìyá ti yá àbíkú. Èmi rẹ̀ já rẹ̀ lọ. Ìyá rẹ̀ kò máa fẹ́ jú mọ́. Irọ́ rẹ̀ pa. Máa dú ẹ̀ máa dú ẹ̀ fara yín wọ́lẹ̀. Ẹ ti fara yín wọ́lẹ̀. Àwọn ìyàwó rẹ̀ kọ́ ń lura wọn nulẹ̀. Yóò kó ti kó lọ́dọ̀ wọ́n máa rán kíran yìí. Kẹ́wì. Mo gbé ọmọ rán kíran rẹ̀. Kí mo gbọ́ kí ọmọ rán kíran rẹ̀. Ọmọ rán kíran. Báwa. Máa fọ́. Jọ̀wọ́ ògbọ́n máa pa mí ọmọ. Pátákùnrin rẹ̀ wọ́n á dá pàṣẹ láwọn olè. Rọ́ọ̀bù rẹ̀ máa ṣiṣẹ́ mi rọ́ọ̀bù. Ẹyin kó bá kó bá kọ́ láwọn àbọ̀ ó ṣe rí lára. Ọlọ́run kò lè jẹ́ kó ló pè yàn lọ́rùn. Níbi tí Ọlọ́run má máa jẹ́ kéèyàn ra rí fẹsẹ̀ sí o. Níbi àfàgbà ẹnu ẹ̀yìn mú yìí ẹnu ẹ̀yìn máa fi pè é máa fàgbà pè é. Irọ́ rẹ̀ pa. àjọ kẹ́mi o ará kẹ́mi àjò pẹ̀lẹ́pẹ̀lẹ́ níbẹ̀ yẹn o pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ rẹ o. Ara tèmi kò gbà mọ́. Ká lọ́ọ̀bì kan gbọ́dọ̀ sí. Sórí ń wà lẹ́yìn. Mo fẹ́ kán bá mi kun yàrá rẹ̀ kó dán gbìnrín gidi. Mo fẹ́ jẹ́ kó jọ wọn lójú lóṣù kẹfà yóò máa wọlé. Kó wọlé kó sì lé wọ̀ kó pé ibi tí mo wọ̀ yìí kó gbọ́ wò pé ṣé Paradíṣe lè mo wà yá. Àbí ní Lọ́ndọ̀nù, wọ́n dáná. Orí àwọn ẹlẹ́gàn máa wá fọ́ká báyìí. Àwọn síkátà. Ó yá, ṣé ká lọ. Bàbá Wálé, mo fẹ́ rí yín. Ẹ fẹ́ rí. Mo fẹ́ rí yín. Àti ṣe bẹ́ẹ̀ mi náà lórí. Ọ̀rọ̀ wà ní yàrá. Ìyá. Jọ. Ìyá ẹ máa tẹ́ o. Jọ o. Ẹ ti bí gbogbo tinú yìí tẹ̀ Wá bí tinú lájókòó. rẹ̀ ìwọ́de máa bí Ẹ tinú rẹ̀ lájókòó. Ẹ bẹ̀rẹ̀ o. Ẹ bẹ̀rẹ̀ o. Àfojú mi rẹ̀ pọ̀. Mo ti bí bá ń bọ́ kọ́ sọ̀rọ̀ kó má gbẹ́nu rẹ̀ lọ́wọ́. Bàbá Wálé á fẹ́ sọ̀rọ̀ lórí. Jẹ́ ká sọ wọn ní sọ́mbí. Ilé ìjọ̀rọ̀ gbangba ń fẹ́ sọ̀rọ̀ lórí ọmọ nú yàrá. Orí ọmọ. À ń fẹ́ sọ̀rọ̀ lórí ọmọ ìṣàṣe mi Ṣé ìwọ gangan ṣé o lè mójútó ọmọ nìkan? Ṣé mi ò èmi nìkan lè bí iná? Èmi lè bí wọn. Àìmọye ọmọ yìí bímọ kọ́ọ̀lù yìí bá wọn tọ́jú rẹ̀. Èmi dẹ̀ tún wà láyé mo tún ṣe ọkọ lórí yín. O tún ṣé lórí. Ṣé ká gbà kókó ayé mi? Mo ṣe wà láyé. Èmi rẹ̀ máa jẹun àwọn ọmọ. Kókó ayé rẹ̀. Máa jẹun wọn. Yóò ṣe ìkó bọ̀ sí. Èmi rẹ̀ pé à ń lọ sí. Àní nǹkan lọ́bì kan. Ayé nǹkan lọ́bì kan. Kálọ̀. Ṣé àkàlù obìnrin? Bàtà burúkú rẹ̀ bàtà ìwọ̀ ẹ̀. Àwọn ọmọbìnrin wọn kò ṣe dá rárá. Lọ́nà ìsìn. Níṣẹ́ òye kíkọ̀ yọ paná kíkọ̀ yọ kù mọ́. Kọ́ máa fi ṣe. Ó fi ṣe orí ẹ̀kọ́. Àbí kó má tiẹ̀ ní go 7up. Kọ́ máa fi ṣe. Mísíkì dáadáa. Ó fi ṣe orí ẹ̀kọ́. Kọ́ gbé sọ́wọ́ ọkùn. Ìwọ̀n mọ́ jẹ́ ẹ̀pọ̀ mọ́ àbí. Ó gbọ́dọ̀ pọ́ mọ́. Ó wúrọ́ mọ́ Ọlọ́run díẹ̀ rẹ̀ kú o. Ikú rẹ̀ yìí. Sórí tí ìwádùn náà Àjọkẹ́ àdé nǹkan. Àjọkẹ́ adáàkẹ́ máa jò ọmọ àjọgbẹ́rú má gbẹgbẹ́ ẹnu rẹ̀ tún sì gboríkì. Ọmọ burúkú rẹ ọmọ yẹn. Ọmọ aṣàgbà wa.
a wà nílé. ẹsẹ̀ rẹ̀ kò ka máìlì ó ti wà níwájú rẹ́rẹ́rẹ́. Àjọkẹ́ Adé. ṣé bí mi lè kọjá yàrá mi. sóòrí bí o bá yé rẹ dé ijó kìnìún àná yìí mo wá bí yóò ń pé kí ni àwọn arábìnrin máa dúró ẹ̀pọ̀ pàṣẹ lọ́rùn ó gbá ààrẹ inú rẹ̀ ràn máa gbó sí wọ́n gbó sínú rẹ̀ àbí. ṣé rí ìyá mi lẹ́rù jù níbi mo dákú kọ́ńrọ́ mi lé mi lórí mo bá ń gbọ́ máa ìdíyà wo bí ó ojú mi mo ní mọ́ ọ̀rẹ́ lẹ́yà ibi ọlọ́run dá mi padà ègbé kí n máa wojú rẹ̀. Àjọkẹ́ dá o mọ̀ bẹ́ẹ̀ ṣe irú ló ń ṣe ọbẹ̀ pàjáwìrì àbọ̀pẹ́ kó ń ṣe nígbà òun rẹ̀ kàn ṣí ẹ tí ó wá rí lẹ́sẹ̀ ọ̀rọ̀ yóò sọ níjọ́ ẹ̀ hàn yóò pé obìnrin méje wọ́n máa dìrọ̀ mọ́ ṣé wọ́n sì lórí méje náà. BBC ẹ̀. ikú rẹ̀ kí wá. ẹ̀yin ọ̀rẹ́ mi bóyá olí mẹ́yìn mo ò fẹ́ ṣe. eléyìí lè ṣe ní mẹ́ ẹni máa ṣe ní mẹ́ ní láàyò láàrin wọn ó bá ti lè láàyò báyìí ó ti dé léṣe. iná tààrà. eléyìí yẹ inú sórí inú ìwé mímọ́ pé Ọlọ́run lè ò dá Ádámù ó tún wá mú Éfà kan ṣoṣo dọ́gbọ́nrán yóò mú wọn àbí bá kọ. falẹ̀ lọ́wọ́ báyìí. Ọlọ́run bá mọ̀ pé Ádámù ó sì nílò ìyípọ̀ dáadáa ṣógun rọ̀ Ọlọ́run fẹ́ fún ní àbọ̀gbọ́n àbí mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé bọ́n bá ṣe ti ń pé méjì níṣó máa dá wàhálà sàdámù lọ. egungun mélòó jẹ́ ìmáyọ lára Ádámù nìkan kíyàwó tó bá ṣe ń pé méjì lọ́ọ̀dẹ ọkùnrin àkọ́kọ́ wọn akọ́kọ́ máa bára wọn jà. bí tọ̀hún tèmi ṣe rí rè. sórí ẹlẹ́ẹ̀kejì rẹ̀ àwọn abẹ́rẹ́ sí a máa bá yá ọmọ ara wọn jẹ́. yéèpà. sórí ọba kú òní bẹ́ẹ̀ àtàwọn níṣẹ́ máa pa ọ́pọ̀ lórí ọkọ wọn báyìí. ọ̀rọ̀. wọn mọ jẹ. ìmọ̀ ni pọ́nmọ́kẹ́. jẹ́ iṣẹ́ ẹlẹgbẹ́rẹ́ ìbàkọ̀. sórí àwọn Yorùbá wọ́n tún wí létí wọn létí ìbílẹ̀ wọ́n pé ọ̀kan ṣoṣo póró báyìí lóbìnrin ló mọ ní lọ́wọ́ ọkọ bọ́n bá di méjì wọn á dòjò bọ́n bá di mẹ́ta wọn á dẹ̀ ta túlé bọ́n bá di mẹ́rin wọn á dìwọ́ lórí mi ni mo rí ọ bọ́n bá di mẹ́rin wọn á di ìyáálé wa lóorùn ọkọ wa lóòótọ́ ṣoṣooṣù bọ́n bá di mẹ́fà wọn á di kà bọ́n bá di méje wọn á dàjẹ́ bọ́n bá di mẹ́jọ. ó ti jẹ́ dúróbà ṣé o gbọ́ wọn wí. kí n tó ṣe ó yá pa. méje yẹn tó. o gbọ́ wọn pé ìkíní máa ṣe ìkejì ìkẹta ìkẹrin ó wá pé ní ò bá di méje kọ́pọ́ máa dà ìyẹn rè mo fẹ́ bí ò bá wá di méje ẹ̀ lórí àwa mo rí àwápá má pa ẹlẹ́sàmẹ́sẹ̀ ṣé nínú wọn wọn máa gbé ipa ìdòfòró rè mo fẹ́ jẹ́ o èmi ní kẹ́ bá mú fùkù ẹ̀bọ̀n mi má mọ̀ ọ́. àwa mú àwọn apè dáadáa ìgbà ẹ̀rọ máa ríra rẹ̀ jẹ́ bí kòkòrò. wo àdá ẹ o ṣé o gbọ́ wọn àwọn oníbìlẹ̀ náà tún wí ṣé o mọ̀ pé o sọ fún mi lọ́jọ́ ẹ̀ o pé méje obìnrin méje máa wá bá ẹ jẹ́ kó jẹ́ méje. ṣé sórí ìmọ̀ká wípé wà níwèé yẹn ń gbé kiri yẹn wípé obìnrin méje á lè ọmọkùnrin kan ṣe n kò fẹ́ mọ́. n kò dá. èmi kọ́ ọkùnrin yẹn bíbélì. o lè ìwọ̀n orí yẹn pé obìnrin méje rè máa dìmọ̀ kúnni wọ́n rè ń dìmọ̀ ọmọ wọn. ṣé mo pé kí n ṣe farawé o bí mo pa farawé yìí mo fẹ́ ṣe ìyọ̀ dẹ́rẹ̀ kúkú rán mi lọ́rùn. òun ọmọ jẹ. ìpọ́nmọ́ irọ́. àbí bá a kọ. báwo ọ̀rẹ́ mi.